afa ji wa pe fa inna min al ma'lum min ad din bi darura ninu nto je tulasi fun en to je muslimi ta gbodo mo tori pe ije muslim islam o kere si ije muslimi ije muslimi oni o po julo ni oruko sugbon se nti injunctions ti islam gbe wa pe teyin o fi je muslimi awon shurutu yen nje wa faro re o kere nu wa len to je pe ije muslimi re o jinle ije muslimi re o yanju won ti pe yen ni kafaya ta pe ni bashiro ta pe yen ni tawfiq ta pe yen loruko muslimi ta pe ni ro abdurrahman abdullah oye ta ma ti pe yen loruko be yen o ti gba gbo pe o ti muslimi lohun sugbon accidental muslims ni o po julo en to je pe ibita bi abinibi ni muslimi o si ku stages meji mi to traverse ko to di po di muslimi daada akoko ni accidental stage wulidtu musliman won bi mi ni muslimi ni sugbon nje mo mo awon ojuse mi kini to ye kini ti islam pe mi si kini to pe kin sa fun kini to gbodo ma se eleyi oni stage keji to je pe inquisitive stage eyin ma se wadi o ma bere eleyi ni o je keyan le ke question abi keyan bere lodo awon afa sunna awon afa te ko ye ti won o se ni wahala ti won ki so ni dagida kan ti won ki se daluru leyin o fi farabalẹ lati keko lodo won abi lati ma bere eyi yo wu ti o ba royan lorun to ba ti wa ba guru fe eyan mu leyin o se ninu ikini ati keji ma gbagbe stage akoko oni pe won bi oni muslimi eleyi ko to ni pe eyan je muslimi ko to papa stage elekeji akaso keji teyin ogun ona ni pe o se ma se awon buhus o ye you will be inquisitive you will research o ma sa awon wadi irun ibo lo wa nu quran ibo lo wa nu hadith kini mahalu hadith kini mahalu sunna kini mahalu awon afa awon eleyi te le bari bayi bawo la se se won nigba teyan ba ku oni teyan ba de stage eleyi to ba se la se yanju yo wa se bo si ibi to je pe yo ti ni conviction yo ti wa convince tayakun o ti de imam daju pe nti mo nse ki se ranu muslimi to wa ni stage akoko oro ta nso yi kan o oni stage ekeji awon afa lo po ninu abo ma keko ma keko esin lo po julo ninu won oye eleyi na ko buyan ko keyan gbo idanileko abi iranileti lodo eni to je oma keko bi teni tori pe ninu oju ona ti won gba keko tawon afa ko sile o na ni pe almunazara nbe ninu e al mushawara ma ashraka wa zumala ala tariqi taallum ima jo ye tirawo ima jo simaran kani ko soro ka teti o ba inu wa sita gbodo ri lo ma lara o ma keko ni oye lo to ba lojo na pe o n keko awon to wa ni the third stage the last stage afala won awon ni won ko wa leko eyi ta n so ibi to ba ku si awon ni won pe eye eleyi wo e to le se lo ka eleyi wo olorun ko ba le se dara fun gbo awon afa wa.